Ọlọ́run ń bẹ. Aṣíwájú alárògún ọjọ́ pẹ́ tí mo ti gbàgbọ́ ọba tó dá wa sílé ayé, ọba ńlá ni tó kọjá ohun tẹ́nìkan lè ronú kàn pé báwo ló ṣe tó. Agbára Ọlọ́run wà síbẹ̀ láti bẹ̀rẹ̀ ayé táyà fi tán. Agbára Ọlọ́run ò láfiwé. Èmi gbà pé ẹni Ọlọ́run bá ní ó kú ló máa kú. Ẹ̀dá kan kò lè pa ẹ̀dá ẹgbẹ́ ẹja wí fún kó wá. Bó o bá lágbára tó rò pé ó lè pa lágbájá, ó lè pa tàmẹ̀dò kó tó pa lámọ̀rín, gbà pé ìwọ kọ́ ló pa, onísábàbí lásán ló jẹ́, àti kọ́kọ́ máa kú ló ṣe kú. Ẹ wo ṣé Ọlọ́run, ẹ wò ara Elédùmarè, ẹ wo ọmọkùnrin yìí, ta ló lè lérò pé kò ní í kú níbi tó bá làásìgbò lé ayé dé. Èèyàn lè wà nírú ipò báyìí ká tó mọ́ níran pé ó ń padà bọ̀ wá sílé ayé. Ṣe rí pé agbára Ọlọ́run ni ó kọjá òye ẹ̀dá kankan. Èèbó ṣe wọ́n ṣe láṣẹ tì, èèyàn dúdú ṣe ó ṣe láṣẹ tì. Abájọ ta fi ń pè láwà amárìdì yìí, ọba ńlá aṣẹ̀dá ayé, ọba tó mọ̀ wá ká tó mọ̀ mọ̀mọ́ wa. Ẹ wo ọba tí ń yọ òkú jáde nínú alààyè, ẹ wo Èdùmàrè tí ń yọ alààyè jáde láàrin òkú, ẹ̀wẹ̀ tó ti kú tó tún mú padà wá sílé ayé. Èèyàn ṣe ń gan mọ́ná kí náà ó máa jó lálálá lára rẹ̀ bí irú èyí, kẹ́mi ó mọ̀ bọ̀ ọ́. Olódùmarè lọ́ba. Èèyàn tó bá ní òsọ́ lọ́hùn, ẹ sọ fún un pé ó ti kú, wọn ètí ìgbésí ni. Mo gbà pọ́ba aṣẹ̀dá wà. Àbà èyí pọ̀ o. Gbogbo oníṣẹ́ ọwọ́ ó yẹ ẹ tẹ́wọ́. Aṣíwájú alárògún ààrẹ Kẹ́hìndé oṣù Ọlálẹ́ ọba fèdè yẹn gàn mo fẹ́ ṣàdúrà ni. Iṣẹ́ ń ṣe wa kò ní dojú ìjà kọ wá. Àní ṣubú, àní kọsẹ̀, àní farapa níbi ìjẹ́ wa. Bàbá lọ re kábọ̀ re. Olùdá ayé kó máa pa wá mọ́ nínú ewu gbogbo. Ọba Òdùmarè tó nìṣọ́ kó fìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo wa. Èmi bá ọmọkùnrin yìí dúpẹ́, mo bá ìyá rẹ̀ dúpẹ́, mo bá àwọn ọmọ rẹ̀ dúpẹ́ tó yẹ dórí gbogbo mọ̀lẹ́bí pátápó. Kò wọ́pọ̀ nínú ẹni tó ń larú làkàkà yìí kọjá tó tún padà sáyé. Ẹ̀kọ́ ńlá rèé láti gbà pé Olódùmarè ń bẹ, alágbára sí ni. Ọba tí ń ṣohun gbogbo bó ṣe fẹ́, ọba tí ń ṣoore fẹ́ni tó fẹ́ ṣoore fún, ọba tí ń dẹ́ni sí, ọba tí ń yẹni, ọba tí ń lani, ọba tí kì í ṣèkà.